Mo kí gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti máa gbọ́ mi, àtọkùnrin àtobìnrin àti àwa tá wà ní Nàìjíríà, àwa tá wà ní diaspora. Ẹ súnmọ́ mi níbí báyìí, ẹ jẹ́ ká jọ fi etí gbéyàwó ọ̀rọ̀. Kí ni mo fẹ́ ká jọ sọ ní wákàtí ọ̀wọ̀ yìí? Òun ni nǹkan tá ń pè ní ìtẹ́lọ́rùn. Wọ́n ní ìtẹ́lọ́rùn òun ló ṣàgbà gbogbo nǹkan láyé yìí. Kò sẹ́ni tí Ọlọ́run Elédùmarè tí ò ṣe fún. Àfẹ́ni tó bá sọ wípé ti tòun ò tó. Ẹ jẹ́ ká ti bíbá yìí wò, ẹ jẹ́ ká fi ìkáwọ́ wa ká fi ṣe òdiwọ̀n ayé. Ìkan ga jù kan lọ, eléyìí tóun náà tún rò pé òun náà ga yẹn, ìmíì tún ga jù òun náà lọ. Èyí tóun náà tún rò pé òun náà tún ga, ìmíì tún ga jù òun náà lọ. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Látijọ́ tí aláyé ti dáyé láti máa jura wa lọ. Ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, àwa tá ń gbọ́ fídíò yìí. Any situation tó bá rí kó bára rẹ, títí ẹ kọ́ ló worst jù. Any ipò tó bá rí kó bára rẹ, títí ẹ kọ́ ló dáa jù. Mo fẹ́ kó mọ̀ wípé àárín lóníkálukú wà. Fún díẹ̀ yìí tó bá ti wá mọ̀ báyẹn, ìwọ̀n bá ní kó sọ̀rọ̀ rẹ síta mọ̀. Torí pé ẹni tó ń sọ̀rọ̀ rẹ fún tó ní kó fún ọ nímọ̀ràn, eléyìí tó ń gangan ń bá fún alábẹ́ aṣọ, ó ju tí wọ́n gan lérò lọ. Ogún dogun lọ, ẹlẹ́yànsá fún màálù. Ilé ayé yìí, ìtẹ́lọ́rùn làgbà. Téèyàn bá ti ní ìtẹ́lọ́rùn, ilé yóò fi máa wá nǹkan tí ò sọnù káàkiri. Ìwọ olùgbọ́ mi lọ́kùnrin lóbìnrin, wò ó, kò sí ní tó ṣe é tí ò sẹ́ni kankan rí. Ìtẹ́lọ́rùn lásán ni kò ní. Àìnítẹ́lọ́rùn bàbá, ó ti jẹ́ kó sọ ọmọ tó jògbò ìdílé wọn, ó jẹ́ kó rán lọ sọ́run àrèmabọ̀. Àìnítẹ́lọ́rùn ìyá, ẹni tó yẹ kó fi ṣe ọkọ, ó ti jẹ́ kó fi ṣe àlè. Àìnítẹ́lọ́rùn ọmọ, gbogbo ìrìn àjò tó yẹ kó rìn kó fi dé ilé ògo rẹ̀, kó fi dé léere, kó fi bá rẹ̀ lébùtí ayọ̀ rẹ̀. Àìnítẹ́lọ́rùn rẹ̀ ó ti jẹ́ kó sọ opportunity yìí nù. Orílẹ̀-èdè tí ò bá ti ní ìtẹ́lọ́rùn, wọn kì í ṣe kíni, wọn kì í dé èbúté ògo. Ẹ jẹ́ ká wo nǹkan tí Ifá kan sọ fún wa. Ifá ní ẹja ṣe gbá lé jẹ́jẹ́. Eléyìí tí tó kó oṣù bí ayé ògbó bí ògbó ẹnìkan ò mọ̀. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ò fẹ́ náà sínú ilé, òun àti òòrùn, wọ́n jọ máa dáfẹ́ kọ̀kọ̀. Ní ojú odù fàyè, Ọ̀rúnmìlà ṣe àpèjúwe ìyàwó tó ní nínú ilé gẹ́gẹ́ bí iná. Gbogbo alámọ̀ tán bá pè yẹn ní iná. Iná jẹ́ oní inú fùfù. Nǹkan kékeré báyìí, kátẹ́gùn má ti fẹ́ sí ni, ó ti di wàhálà. Ìní àpèjúwe tí wọ́n ṣe pẹ̀lú iná. Ṣùgbọ́n bí náà ṣe jó ní fùfù tó, ó jẹ́ arẹwà obìnrin, ó jẹ́ oníyànjú obìnrin, ó jẹ́ obìnrin tó wúlò, kò sí nǹkan tọ́kọ ẹ̀ fẹ́ kó ṣe tí ò ní ṣe. Bọ̀ nípasẹ̀ wípé èdè àìyedè tó bá ti ṣẹlẹ̀ níwọ̀nba àgbà tí iná jẹ́ onínú fùfù obìnrin, ká tó dijú, ká tó wí, ká tó fọ̀, yóò ti sọ di wàhálà. Èyí jẹ́ ìwà tó Ọ̀rúnmìlà rò gẹ́gẹ́ bí wípé ìwà rẹ̀ yìí ló burú jù, kò jẹ́ kó lè ní àmúmọ́ra. Wá òpin tó kù tó ń ṣe ni pé bóyá tó ń bá gbé iná sẹ́gbẹ́ kan, kó ń wá obìnrin míì fún ọ̀nà àbáyọ. Ṣé wọ́n ní pé ọkọ kú kí n lọ́kọ mọ́kọ, àlè kú kí n tá lè níyàn. Ọ̀rúnmìlà pàdé òòrùn. Wọ́n ṣàpèjúwe obìnrin yìí gẹ́gẹ́ bí òòrùn. Òòrùn jẹ́ obìnrin tó jẹ́ wípé tẹ́ ẹ bá rí lọ́ọ̀kan, gbogbo àwọn èèyàn ni yóò fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wọnú ẹ̀ tán, ẹ rí wípé òòrùn kì í ṣe ibi téèyàn máa dúró sí. Bó tilẹ̀ jẹ́ wípé ìwúlò òòrùn pọ̀ gan. Ìwúlò tí òòrùn ṣe fún Ọ̀rúnmìlà nígbà táwọn méjì jọ wà lójú ọ̀nà yìí, Ọ̀rúnmìlà ṣe wò wípé bóyá obìnrin dáadáa ni. Ṣùgbọ́n nígbà tí Ọ̀rúnmìlà fẹ́ òòrùn wọnú ilé tán, ó rí wípé àṣé ìwà tí ìyàwó òun tó jẹ́ iná gan, tó wù tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, àṣé kò tiẹ̀ dàbẹ́ ni pé kó bàjẹ́. Ìyàwó òun tó jẹ́ iná, àṣó ń bẹ́ lẹ́yìn òòrùn ni. Torí pé òòrùn kò mọ iná dá, kò mọ nǹkan kan ṣe. Tó bá di bí ká sunrun tibítibí gan, ó tún wíìkì síbi bẹ̀. Ẹ jẹ́ ká wo àṣàmọ̀rọ̀ yìí. Ọ̀rúnmìlà wá ń padà sọ pé iná ń sunṣu à ń jẹ, ṣùgbọ́n tóòrùn bá pa iṣu ó máa gọ̀ ni. Ẹ wo àṣàmọ̀rọ̀ yẹn. Ọ̀rúnmìlà jẹ́ ká mọ̀ wípé no matter how irú situation tó bá rí kó bá rẹ, mọ̀ wípé àárín ló wà, títí ẹ kọ́ ló worst jù, títí ẹ dẹ̀ kọ́ ló dáa jù. Ipò tó bá wà, nǹkan kan ló kàn ní láti ṣe, kàn wà prayerful, máa ṣe ìwúre dáadáa, máa gbìyànjú, keep on trying, keep on striving, keep on struggling. Tó bá jáwọ́, wọ́n ní Ọlọ́run bẹ nípa gíléntí. Ìgbìyànjú ló máa ń gbọ́ máa wọ́n là. Pẹ̀lú gbìyànjú rẹ, ìlàkàkà rẹ, ìtẹríba rẹ, ìwúre rẹ, lágbára Elédùà rẹ, mo mọ̀ wípé wà débi tó ń lọ. Ọmọ ìyá mi ní ìtẹ́lọ́rùn. Wọ́n ní ilá tó ní forítì ní kó. Òròmọdìẹ tó ní forítì, òun ni ó padà di àkùkọ. Ọmọṣẹ́ tó ní forítì ní dọ̀gá. Obìnrin tó bá ní forítì, òun ni ó jẹ́jẹ́ ọkọ. Ọkùnrin tó bá ní forítì, òun ni ó pagbo, tí agbo rẹ̀ ó dẹ̀kun, tágbòrò dẹ̀ ní fọ́. Ṣùgbọ́n ẹni tí ò bá ní ìforítì, àìní ìforítì gangan ní mọ́ forí irú wọn ti ìlẹ̀pa òkú. Àní wọ̀lẹ̀pa lé mèrè.